Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Rọ́pò lò tó ọ̀sẹ̀ kan kí ó tó di pé ó padà sí Àsàbà. Láàárín ọ̀sẹ̀ kan náà, ó fẹ́ẹ̀ kábàámọ̀ lọ́dọ̀ Mojí pé òun wálé. Látìgbà tí wọ́n ti ṣèkómọ tán, ó tọ́jọ́ kẹta kó tó fojú kan Mojí. Ọjọ́ kejì tí ó dé ni Àkànkẹ́ ti lọ gba àyè ráńpẹ́ níbi iṣẹ́ pé òun ò ní lè wá. Ó ṣe èyí láti fara mọ́ ọkọ rẹ̀. Ní gbogbo ọjọ́ kejì tí ọkọ rẹ̀ ti dé, kò jẹ́ kó jáde síta fún ìṣẹ́jú kan. Bí ó ṣe ń fẹ́ lójú, bẹ́ẹ̀ náà ló ń fẹ́ nímú, tó ń kẹ́ gẹ̀gẹ̀ bí ọmọ tuntun. Lọ́wọ́ ìrọ̀lẹ́ ni Rọ́pò ní òun fẹ́ ṣeré délé Ṣọlá. Àkànkẹ́ takú pé kò rí bẹ́ẹ̀. Ó ní látọjọ́ tí Rọ́pò ti lọ, ẹ̀ẹ̀kan péré ni Ṣọlá ṣèṣì délé àwọn. Kò ṣèèṣì wá lẹ́yìn ọjọ́ kẹta tí ọkọ òun ti lọ. Ó ní kí wá láǹfààní àti máa wá Ṣọlá lọ. Bí Rọ́pò ṣe dé ilé Mojí ni onítọ̀hún kára ńlẹ̀. Ó fi ẹ̀hónú rẹ̀ hàn. Ó ní èwo wá ni ẹ tún wá sí? Ẹ ò sì jókòó ti àwọn oníǹkan kẹ́ ẹ sọ àwa sí kọ́lọ́fín nìyí. Ó ti tó gẹ́ báyìí o, àsìkò ti tó tákàrà ó tú sépo. Ẹni tó bímọ fún ni ó ti kúrò lálé ẹni. Ó fi èmi àti àwọn ọmọ mi méjèèjì sílẹ̀ láti jẹta. Ó wá díjú mọ́lé. A tilẹ̀ gbọ́ ìgbà tí ò sí nítòsí wa. Ó ṣe wá jẹ́ pé ìgbà tó wà lárọ̀ọ́wọ́tó tán ló fẹ́ máa ṣe ọ̀dọ̀ tiwa ní ààbọ̀lẹ̀ èèyàn máa ń yálé òṣìkà. Ó tó gẹ́, àsìkò tí gbogbo rẹ̀ yóò yanjú nìyí. Inú bí Rọ́pò fún ohun tí Mojí sọ yìí. Ó ní ìyá àbèjì, dùndú rẹ ti wá fẹ́ máa láta púpọ̀ jù o. Èwo ni kọ́rọ̀ má ti kọ̀rọ̀ kó o ti máa dá ọ̀rọ̀ míì sílẹ̀. Kì í ṣe wípé tààrà tí mo ti ń ti Àsàbà bọ̀ ọ̀dọ̀ rẹ ni mo kọ́kọ́ dé sí ni. Ǹjẹ́ mo ṣèṣì sọ nílé pé ó tó ọjọ́ mẹ́ta tí mo ti wọ̀lú, tí mo wá ṣẹ̀ṣì lọ fojú kan lé, tó wá sọ wípé mo ti pẹ́ jù kí n tó wá. Ẹni rí nǹkan ye, ó wá fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ yìí gún Mojí lára púpọ̀. Ó ní bàbá àbèjì, ṣé èmi ni ẹni rí nǹkan ye? Ọ̀rọ̀ rẹ ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní báyìí o. N ò mọ̀ pé ipò àlè ló tọ́ sí mi. Ẹni bímọ fún ni ti kúrò lálé ẹni o. Lónìí gan-an ni wọn kò wá sílé yín. Ó tó gẹ́. Bó ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lóhùn rẹ̀ ń gbọ̀n. Ìyá Mojí bá wọn dá sí i. Ó kọjú sí Rọ́pò pé ọ̀rọ̀ tí ó sọ sí Mojí yìí ti pọ̀ jù. Mojí ń kó sílé, ó ń kó síta, ó ń palẹ̀ ẹrù rẹ̀ mọ́ pé ọjọ́ náà gan-an ni òkòtó irọ́ yìí yóò jáde. Bí ó ṣe ń palẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni Rọ́pò fọwọ́ lẹ́rán. Ìrònú ti gba ọkàn rẹ̀ po. Ó dára rẹ̀ lẹ́bi pé òun wálé. Mojí wọṣọ fún àwọn ìkókó méjèèjì. Rọ́pò súnmọ́, ó fà á lọ́wọ́. Mojí gbá a lọ́wọ́ sọnù. Ó yára di obìnrin rẹ̀ mú kíákíá. Ó bẹ̀ pé kí ó má bínú, pé ọ̀rọ̀ tó ń di gbádàgbọ̀n sí yìí kò tó báhùn. Ó ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán ni, kò tó nǹkan téèyàn lè máa lọ àdá sí. Kò ṣàì tún fi kún pé òun ti rọra fi ọgbọ́n sọ ọ̀rọ̀ náà fún Àkànkẹ́, ṣùgbọ́n kò ní dára bí Mojí bá wá kẹ́rù dé láì jẹ́ pé òun ti yanjú ilé tán. Ó bẹ̀ ẹ́ pé kí ó fọwọ́ wọ́nú. Ó bẹ ìyá Mojí láti bá òun bẹ ọmọ rẹ̀ kí ó má ṣe bínú sí ohun tóun sọ. Ó sì ṣèlérí pé ahọ́n òun kò ní ṣèṣì sọrú rẹ̀ mọ́. Ni Mojí náà bá fọwọ́ wọ́nú. Ṣùgbọ́n ó pa ní dandan pé ọ̀dọ̀ òun ni Rọ́pò yóò sùn bí bá fẹ́ kí ọ̀rọ̀ náà tán pátápátá. Rọ́pò sọ gùrọ̀. Ó ní báwo ni òun yóò ṣe wí nílé? Bí ó bá tilẹ̀ jẹ́ pé òun ń ṣiṣẹ́ nígboro ni, òun á purọ́ pé ibi iṣẹ́ ni òun gbà lọ sírìn àjò. Kí ni kí òun wí fún Àkànkẹ́? Báwo ni oorun tí Mojí ní ó di dandan kóun sùn kò ṣe ní mú yánpọnyánrin wá? Bí iná ò bá sì tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kán náà. Kò ṣàì tún rọ ìyá Mojí pé àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Ìyá náà ló tún bá wọn pẹ̀tù sí. Mojí kò tètè jẹ́ kí ọkọ rẹ̀ padà sílé. Àsìkò tí ìyá rẹ̀ ń bá wọn yanjú aáwọ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í bẹ iṣu léná. Ó sì fi dandan lé pé ọkọ òun gbọ́dọ̀ jẹyán kó tó lọ.
Rọ́pò ní má ṣòpò àti pé ara rẹ̀ kò tí ì lélẹ̀ débi pé kó máa gúnyán. Mojí ní alára ní ara òrò, ìwọ ló kó àìsùn, ó kó àìwo. Àìní jiyán nìkan ló tún lè fagbọ́n mi sí omi òtó míì o. Rọ́pò ní iyán ni òun jẹ lọ́sàn-án, kò sì ní dára kí Mojí fi ara ṣiṣẹ́ kí òun wá fi ọwọ́ gún un. Ó ní kó sọ ọ́ di ọjọ́ kejì kí òun wá láti jẹ ohunkóhun tó bá sè sílẹ̀. Mojí takú rangbọndan pé òun fẹ́ kí ó ṣàfiwé oúnjẹ òun àti tìyáálé òun kí ó mẹni tó bá mọyán gún jù. Nígbà tí ọ̀rọ̀ tó fẹ́ gbẹ̀yìn yọ, Rọ́pò gbà láti dúró jiyàn. Mojí ṣà ń dá gbogbo ọgbọ́n tí ọkọ rẹ̀ yóò fi pẹ́. Kò fi epo púpọ̀ sínú sítóòfù tí ó fi ṣe iṣu. Bẹ́ẹ̀ láàrin 20 ìṣẹ́jú iṣu ó ti jiná. Kéèyàn tó bojú wò bojú rí, ìyàn ti délẹ̀. Ìgbà náà ni Mojí wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa yọ òwú sókè nídìí sítóòfù tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fi epo sí i. Iṣu ti rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Rọ́pò ní kó má ṣòpò iyán gbígbón mọ́ kí òun kúkú jẹ ẹ́ níṣu. Ó jẹṣu pẹ̀lú òróró àtẹja tútù tí Mojí ti ní yóò fi jiyán. Ìrònú gba ọkàn Rọ́pò lójú ọ̀nà ilé. Ó dá ara rẹ̀ lẹ́bi pé òun rójú tán, òun tún wá ìrójú kiri. Ó ní òun ò bá Mojí wí, kì í ṣe pé kò nífẹ̀ẹ́ òun, ṣùgbọ́n kò fẹ́ ṣe ọ̀rọ̀ náà ní jọjẹ, gbà á tán ló fẹ́ máa ṣe. Rọ́pò pinnu pé òun yóò padà síbi iṣẹ́ lọ́jọ́ kejì. Àkànkẹ́ kágúlútù de ọkọ rẹ̀. Ó tó aago 10 ààbọ̀ alẹ́ kí Rọ́pò tó dé. Inú ti bí Àkànkẹ́. Bí ó ṣe rí i pé ọkọ rẹ̀ dé, ó dìde lọ tààrà sí yàrá rẹ̀, ó sì pa ilẹ̀kùn rẹ̀ dé, kò bí lóhunkóhun. Ọkàn rẹ̀ gbọgbẹ́, ó ń fi ọkàn ro oríṣiríṣi. Àbí ọkùnrin yìí ní ẹni tó tún máa ń wá lọ yàtọ̀ sí Ṣọlá ni. Ní gbogbo ìgbà tí Rọ́pò ti dé, òun náà ò ṣèṣì sọ̀rọ̀. Ṣé ẹni tí kò kí ni káàbọ̀, òun náà kúkú ti pàdánù kú ilé? Kí Àkànkẹ́ má bàa fura pé òun ti jẹun lóde, ó wọ́ síbi tábìlì, ó bá iṣu àtẹyin pẹ̀lú tíì tútù níbẹ̀. Ó fi ọkàn ro igba. Lẹ́yìn 30 ìṣẹ́jú tí ó ti wọlé ni ẹ̀rí ọkàn rẹ̀ ń dá lẹ́bi pé kò gbọdọ̀ gbé ohunkóhun gbóná fún Àkànkẹ́. Dípò bẹ́ẹ̀ kí ó lọ bẹ̀ẹ́ ni. Rọ́pò súnmọ́ ọn. Ó ní ilé Ṣọlá ni òun ti ń bọ̀. Òun fi hàn án pé ọ̀rẹ́ ojú lásán ni Ṣọlá ń bá òun ṣe. Bí kò bá jẹ́ bẹ́ẹ̀, láti ìgbà tí òun ti lọ sí ìdálẹ̀, Ṣọlá kò ṣèṣì wá kí àwọn ẹbí òun. Ó ní ibi tí àwọn ti ń fa ọ̀rọ̀ náà níyàwó Ṣọlá ti dá sí i, tí ó sì bẹ̀rẹ̀ sí bá ọkọ rẹ̀ wí pé kò tilẹ̀ ṣèṣì sọ lójú rẹ̀ pé òun ti wà ní ìdálẹ̀. Dípò tí Ṣọlá ìbá fi fara mọ́ ìjà ìfẹ́ tí ìyàwó rẹ̀ ń bá jà, ojú agan ló tún gbé kó. Nígbà tí èṣù fẹ́ tako sí ọ̀rọ̀ náà kọjá ìjàfẹ́ ni òun bá ń bẹ ìyàwó kí òun tó sọ fún Ṣọlá pé kí ó wo òun ní rere, òun kò ní dé ọ̀dọ̀ rẹ̀ mọ́. Òun kò mọ̀ pé ọ̀rẹ́ ojú lásán ni ó ń bá òun ṣe. Àkànkẹ́ ní ṣé bí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ ò gbọ́dọ̀ lọ. Bí ó bá jẹ́ pé bí ẹ ṣe ń rìn nídàálẹ̀ nìyí, ó léwu púpọ̀ o. Kí ni àǹfààní kí ènìyàn máa bára wọn sọ̀rọ̀ ká kọtí ikún sí ìmọ̀ràn ara ẹni? Ó sì dàbí ẹni pé ejò fẹ́ lọ́wọ́ nínú. Ẹ̀yin náà mọ̀ pé látọdún yìí tá a ti fẹ́ra, sàn án lẹ máa ń rìn pẹ̀lú. Rọ́pò dá lóhùn. Ó ní ìyá àbèjì, ṣé oúnjẹ tí ènìyàn ò mọ̀ jẹ láti àárọ̀ ọjọ́ ni yóò wá fi dandan kọ́ ní jíjẹ lọ́sàn-án gan? Tilẹ̀ gbọ́ náà, aṣọ ọkọ ìyàwó wo lo ti rí tí mò ń wọ̀ sọ́rùn? Ìyá àbèjì, má nù mí ní ohun tí wọn ò mọ̀ jẹ o. Pàrá ni Àkànkẹ́ gé e mọ́ lẹ́nu pé ohun tí ènìyàn ò bá mọ̀ jẹ látàárọ̀, ó ṣeé ṣe kó fagídí kọ lọ́sàn-án gan. Ṣe bọ́jọ́ kan náà lèèyàn fi bẹ̀rẹ̀ ìrìn àrè, ọjọ́ kan náà ní sì fi mọ́ ọ lára. Orí ìtàkùrọ̀sọ yìí ni wọ́n wà tí wọ́n fi gbọ́ kokoko lára ilẹ̀kùn. Ó yára lọ sídìí ilẹ̀kùn. Ó béèrè pé ta ni kí ó tó ṣílẹ̀kùn. Onítọ̀hún ní Ṣọlá ni. Àkànkẹ́ dìde wìrìwìrì. Rọ́pò ní kí ó padà sí yàrá. Àkànkẹ́ ò dáhùn. Rọ́pò kò tí ì ṣílẹ̀kùn tán
tí ó fi ń dá Ṣọlá lóhùn pé kí ó jẹ́ kó di ọjọ́ kejì. Ṣọlá ní rárá, iṣẹ́ rẹ̀ ni wọ́n jẹ́ fóun tóun fi pinnu pé ìbáà ṣe aago kan òru òun gbọ́dọ̀ rí rọ́pò. Àkànkẹ́ tatí were. Ṣọlá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ó ń ṣàlàyé bí ibi iṣẹ́ òun náà kò ṣe fóun láyè láti wá sílé ọ̀rẹ́ òun. Àkànkẹ́ ní, mo ti ní òun ò ní kí yín, mo ní ọ̀rẹ́ ojú lásán lẹ̀ ń bá bàbá àbèjì ṣe. Kí ni kéèyàn ti lọ láti yẹ ọjọ́ yìí kẹ́ ẹ má tiẹ̀ ṣe ìṣìwà sọ́dọ̀ wa pínrín? Kò dáa o. Ṣọlá bẹ̀ pé kí ó má bínú. Ó ní ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ó ní lóru lòun wọlé bí ọ̀rọ̀. Àkànkẹ́ dẹ́ lẹ́kẹ. Ó tún béèrè pé ṣé ó máa bá ìyàwó rẹ̀ jà nítorí ọkọ òun tó wá bá wọn dá sọ̀rọ̀ lásán ni. Ẹnu ya Ṣọlá. Ó ní ìyá àbèjì, ìjà bíi ti bó o? Ṣé òun tóun ti lọ láti kòrí ni kò mọ́ ni? Tóun sì ń dé ní mátọmọ mi mọ́lẹ̀ lòun ó máa rójú àǹbóbìnrin jà. Àti pé bí ìyàwó òun ṣe jíṣẹ́ pé rọ́pò ti wálé lòun ti ń sáré bọ̀ pé kí àwọn ríra kó tó di pé rọ́pò yóò sùn. Ṣé pé kò sí jà kankan láàrin ẹ̀yin àti ìyàwó yín bó ti wulẹ̀ ó mọ lálẹ́ ní ìbéèrè tí Àkànkẹ́ tún gbé ko Ṣọlá. Ṣọlá ní ẹ̀yin ò mọ̀ wípé wèrè ọkùnrin ló máa ń báyàwó rẹ̀ wọ̀jà káàdì inú ilé ni. Ó jẹ́ kó di mímọ̀ kedere pé òun ò ṣèṣì ní aáwọ̀ pẹ̀lú ìyàwó òun. Ní gbogbo àsìkò yìí, kẹ́kẹ́ pamọ́ àti òró rọ́pò lẹ́nu. Ṣọlá bẹ Àkànkẹ́ pé kó má bínú fún ti àìdé ọ̀dọ̀ wọn láti ọjọ́ yìí wá. Kò pẹ́ tó sì fi padà sílé. Rọ́pò kò kọ́kọ́ fẹ́ sìn nítorí inú ti bí kọjá ààlà. Àkànkẹ́ náà ló tún sọ fún un pé ṣé kò ní sin ọ̀rẹ́ rẹ̀ ni. Rọ́pò lọ́tì kọ̀ kó tó di pé ó sin Ṣọlá síta. Bó ṣe bọ́ síta tán ni Àkànkẹ́ yọjú sí tó ní, bàbá àbèjì ẹ má pẹ́ o, ẹ má tún lọ parí ìjà níbòmíràn lálẹ́ yìí o, kẹ́ ẹ jẹ́ kí bọ̀dá Ṣọlá tètè máa lọ sílé. Ọ̀rọ̀ yìí gún Rọ́pò lọ́kàn. Ṣọlá bí i pé kí ni èrò ìyàwó rẹ lórí ohun tí o sọ tí ó fi ní kó má tún lọ parí ìjà. Rọ́pò ní àjàlá ta nà ọ́, ṣe bí ìwọ náà nu, èmi báwo? Kì í ṣe pé ìwọ náà ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ pé n kò délé rẹ lálẹ́ yìí ni. Bẹ́ẹ̀ mo sì ti fárí lẹ́yìn olórí. Ṣọlá gé e mọ́ lẹ́nu pé Rọ́pò, ǹjẹ́ o fi tó mi létí tẹ́lẹ̀ pé o parọ́ mọ́ mi? Bí mo bá mọ̀ tẹ́lẹ̀ ni, ṣé bí n ò ní tú àṣírí kankan kó má bàa dàbí ẹni pé àkàrà ó tú sépo. Ṣọlá rọ̀ pé kí ó ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀. Rọ́pò ní bí ó bá dojú mọmọ òun yóò ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ náà nítorí ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀. Àkànkẹ́ ti lé fùrù kọ́kọ́ dé ọkọ rẹ̀. Ọkàn rẹ̀ ti ro igba. Ó mọ̀ dájú wípé ejò ti lọ́wọ́ nínú fún Rọ́pò. Ara Rọ́pò kò tí ọ̀ nígbà tó kọ́kọ́ wọlé. Kò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò gbin. Yẹ̀bẹ̀tẹ́ kúkú ti gbọ́mọlé lọ́wọ́. Ó ń finú ro oríṣiríṣi ọ̀nà tí òun fi lè gbà yí Àkànkẹ́ lọ́kàn. Àbí kí n ṣíṣọ lójú eégún ni? Bí èèyàn ò bá kúkú kú, kéèyàn kú, ọmọ ẹni ni ó gbé ní sin. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.